Ayo Adebanjo, the acclaimed Afenifere. Sir, ni eto lati la ona fun awon omo Yoruba. De ni eto lati la ona fun awon omo Nigeria lapapo. Sir, ba Ayo Adebanjo ekeji kin se olulana fun awon omo Nigeria de kin se olulana fun awon omo Yoruba sugbon eni eto gege bi omo orilede ile Nigeria lati tro support fun eni ti o ba wun yin fun presidency. So sir, ma ro yin ni o pe ki e joko ara yin jeje gege bi elder statesman ti e je, tori won ni oju ni agbalagba ma ya agba o kin yanu. Sa, ti eba fe campaign fun Labour Party, ni eto lati campaign fun Labour Party. Sugbon ni eto lati so ibi ti awon omo Yoruba ma lo, abi ibi ti awon omo Nigeria ma gba. Tori fi owo lale pe Bola Tinubu o le je president, fi gbogbo enu fi nso pe Bola Tinubu o da pe imiri ni eyin fe tele iyen Peter Obi, de nso pe ibi ti o ye ki awon omo Nigeria lo niyen. Ki se yan dada o pa Ayo Adebanjo, ki se eyan dada sa. O ye ki e joko ke ma je isu ati e foriro ti olojo fi ma de ni. Ko ye ki e ma fi enu lati fi tu nkan ru abi lati fi ba nkan je, tori damage ti e cause ni inu Nigeria, damage ti e cause ni inu Nigeria ohun lo lo yen o. Eyin ati awon emewa yin te pera yin ni Afenifere, ti o ye ki won ma pe yin ni Afenifere tara eni, tori awon kan pe yin ni Afenifere ibi. Kini Bola Tinubu se fun yin? Kini nkan ti o se fun yin ti o ba kin se pe alaimore ohun ni yin? Eyin to ye ki gbogbo awon ara Eko ati gbogbo awon omo Eko to ye ki won ma sokolu yin ni, tori fi owo lale eleyin ni make Bola Tinubu as governor. O to ni eyin le make as governor pelu iwa ibaje ati ulterior motive ti eni nipa resources Lagos State. Idi ti e se fi Bola Tinubu je governor niyan ni ona eburu, ni ona eburu e de mo ipa ti e ko, e mo ona ti e gba lati fi Bola Tinubu je governor ni Lagos State. Ni igba ti e de mo daju pe olugbe Funsho Williams ohun ni o ni ticket yen to de win primaries, sugbon kini nkan te se? E pade apopo, e yi iwe, e gbogun ti Funsho Williams, e fi Bola Tinubu je governor. Kini idi te se fi Bola Tinubu je governor Lagos State? Sebi to yi pa ilero pe e le control Bola Tinubu ni.
Bola Tinubu wa fi won yin pe ohun gboju gbogbo eyin Afenifere lo. O fi won yin pe ohun smart ju gbogbo yin lo. Igba ti e wa ri pe e le control Bola Tinubu e wa yi enu pada. Eni Bola Tinubu o kin se eyan gidi. Eni ko kin se eyan dada. Ṣugbọn eyin gangan Payo Adebanjo ni e kin se eyan gidi. E kin se eyan dada. Tori pe e ni Bola Tinubu control. Tori ni e se fi enu too rough. To ba ye pe e ri Bola Tinubu control ni eyin ni e ba ji gbogbo resources eko. Abi odo yin ni Obama ko wa ṣugbọn awa mo yin a de mo yin pe nkan ti e ri gba lowo Bola Tinubu ohun lo mu yin lati ma against e Bisi Akande baba Bisi Akande o ti tu asiri gbogbo yin ojo te ba ri nkan gba lowo Bola Tinubu e ki ojo ti o ba ti fi nkan ranse si yin e lomo buruku ni ojo ti e ba ri nkan gba e so pe omo buruku ni Bisi Akande tu asiri yin oni ole ni gbogbo yin oni opuro ni gbogbo yin oni Bola Tinubu lo kole ta igbe fun yin ṣugbọn e jade e so pe Bola Tinubu ko lo ko eni late oba Femi Awolowo lo ko ile fun yin eni late oba Femi Awolowo lo fun yin ni ile eni ile mama yin ohun ni eta ṣugbọn e je kin be lowo yin kini ise ti e se fun oba Femi Awolowo ni 843 ti o fi fun yin ni ile ti o ba kin se pe resources ilu ni late oba Femi Awolowo ji to fun yin e de gba e de nlo e wa fi owo lale ele eja fun democracy ni Nigeria gbogbo yin set yin eyin le ba ilu je gbogbo yin oju oti yin lati 1960 ewo bi ilu se ri ewo lo san ni inu Bola Tinubu ewo lo san ninu Atiku ewo lo san ninu Obi ti e wa so pe obituary ni ki awon eyan tele e ni tiju sa o e ni tiju mo so fun yin tori e wa lara awon ti won ba ilu je e je ran yin leti Bola Tinubu te condemn yi ni 2021 gba to de lati United Kingdom eyin le koko lo si ile ete lo ki e se soko loju pe eyan buruku ni ki le wa de ile e igba ti ogbeni Bisi Odumaki to una shalaisi ti Bola Tinubu ba yin ni ibe to wa teriba to ki yin kini nkan te se e se ranka dede fun eni your excellency eyin na le wa joko lojo eni le so pe eyin o follow omo eni o kin se idibebere ka fi ile kesi di omo elomi o to ni omo ale lo ma fi owo osi juwele babe awon baba wa leko won ma so oro kan won ni omo eko jati jati o so ju omo atohun ni wa lo ohun ni pe Bola Tinubu jaku jaku o soju imiri lo o de soju gabari lo emi ni mo so fun yin pe Bola Tinubu jaku jaku teri yen o so ju imiri o de soju gabari lo so idi eyi awa Eko awa omo Eko agba Bola Tinubu towo tese tori igbega Eko ohun ni Bola Tinubu fi dide ohun de lo fi jade gbogbo to de tenu mo ni pe si Lagos Lagos state yen ohun lo present Bola Tinubu oju tiyin tori pe e ri Bola Tinubu control ṣugbọn ti aye ba jaye ti gba ba de je igba Bola Tinubu a je president loju yin ti o ba de je loju yin a je ni eyin tori eyin na tenu mo eni last leg lewa ṣe iru yin lo e ki e jade ke ma so fun awon eyan pe imiri ni ki won tele eni eto lati le support anybody to ba wu yin ṣugbọn ko kin se enu yin
ni e tin lati condemn Bola Ahmed Tinubu tori o so olohun lo kan o ni Yoruba lo kan so awa lati Eko iwuri ni fun wa pe Bola Tinubu o gbe oruko Eko ga iwuri ni o je fun awa kan ni Lagos State pe Bola Tinubu gbe oruko Lagos State ga tolorun ba de fe olorun a gbe debe tori omo eni o kin se di bebere ki eyan fi ileke si idi omo elomi sugbon ejo yi ko ejo babangida ni ti o ti mu yin pelu awon set yin ko keyin sagba kini nkan te se igba ti won pa Bola to pa Delegiwa kini nkan te se igba ti won pa Bola Ige e ri kokosesi Afenifere ti ku lati gba ti MKO ti ku.